Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi. Àkú àlàjá ọdún. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, Ọlọ́run wa, aláàánú wa, a mà dúpẹ́ tí ẹ mú wa la ògbólógbòó ọdún ní kọjá tí a tún bọ́ sí ọdún tuntun. Èní ọjọ́ kìíní nínú ọdún tuntun. Ògo, ìyìn, ọlá ni fún orúkọ mímọ́ yín o. Ẹ̀yin olùpamọ́ wa, olùfẹ́ wa, alásìlẹ́yìn wa, agbọ̀rọ̀dùn wa, agbọ̀rọ̀rọ̀ wa. Ẹ̀yin mà ní o. A mọ rírì yín o, a ṣe yín lọ́ba o, a fi ògo fún yín o, ẹ̀gbọ́ pé àti ìyìn wa o. Àdúrà tí a ó gbà sí yín ní èní àti ní gbogbo ọdún yìí, Ọlọ́run ẹ fi àṣẹ dáhùn kẹ́ fún wa ní ẹ̀rí, bẹ́ẹ̀ ló máa rí o. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ èní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2026. Àdúrà fún ọdún tuntun. Àwọn àkọ́sórí wa nínú ìwé Sáàmù orí ìkarùndínláàádọ́rin ẹsẹ̀ ìkẹsàn-án. Sáàmù orí ìkarùndínláàádọ́rin ẹsẹ̀ ìkẹsàn-án. Ìwọ ti ṣàbẹ̀wò ilé ayé o, ìwọ rọ omi fún un, ìwọ mú kí ó túbọ̀ yọ nípa odò Ọlọ́run tó kún fún omi, ìwọ pèsè ọkà fún ènìyàn nígbà tí ó ti ṣetán, ó ti ṣètò fún un. Nígbà tí a mú Bíbélì kíkà wa lénìí nínú Genesis orí ìkọkànléní ogójì ẹsẹ̀ ìkẹtàdínníàádọ́ta títí dé ẹsẹ̀ ìkọkàndínníàádọ́ta. Bíbélì kíkà ọlọ́dọọdún Genesis ìkíní títí dé ìkẹrin. Orin tí a ó kọ lénìí, orin ìkẹrìndínlọ́gbọ̀n, òjò ìbùkún yóò rọ̀. Bíbélì kíkà wa Genesis orí ìkọkànlélógún ẹsẹ̀ ìkẹtàdínníàádọ́ta títí dé ìkọkàndínníàádọ́ta. Ní ọdún méje ọ̀pọ̀ ni ilẹ̀ sì so èso ní ìkúnwọ́ ìkúnwọ́. Ó sì kó gbogbo oúnjẹ ọdún méje nìjọ tí ó wà ní ilẹ̀ Íjíbítì. Ó sì fi oúnjẹ náà ṣúra ní ìlú wọn nì. Oúnjẹ oko ìlú tí ó yí i ká, òun ni ó kó jọ sínú rẹ̀. Jósẹ́fù sì kó ọkà jọ bí iyanrìn òkun lọ́pọ̀lọpọ̀ títí ó fi dẹ́kun àti máa ṣírò nítorí tí kò níye. Wàyí, ẹ jẹ́ kí a gbàdúrà tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀ ọjọ́ kìíní oṣù kìíní. Bàbá, mo dúpẹ́ fún bí o ṣe mú mi wọ inú ọdún 2026. Mo dúpẹ́ fún gbogbo ohun tí ẹ ṣe fún mi, fún ìdílé mi àti fún àwọn ọ̀rẹ́ mi ní ọdún 2025. Àdúrà kejì. Bàbá, ẹ ràn mí lọ́wọ́ láti nífẹ̀ẹ́ yín ju tàtẹ̀yìnwá lọ ní ọdún tuntun yìí o. Ẹ ràn mí lọ́wọ́ láti fi yín síwájú ní gbogbo agbọ̀n ayé mi, kí ẹ sì fa gbogbo ohun tí ẹ kò gbìn sínú ayé mi tú kúrò ní orúkọ Jésù. Ìkẹta, Olúwa, ẹ ràn mí lọ́wọ́ láti jẹ́ ẹni tí yóò farajìn pátápátá fún yín ní ọdún yìí. Ẹ ràn mí lọ́wọ́ láti sìn yín pẹ̀lú gbogbo ọkàn mi, ẹ̀mí mi àti agbára mi ní orúkọ Jésù. Ìkẹrin, Bàbá, ẹ pàṣẹ pé kí ọdún tuntun yìí kí ó san mí ní gbogbo agbọ̀n ayé mi. Ẹ ṣàbẹ̀wò sí mi àti àwọn tí mo nífẹ̀ẹ́ sí pẹ̀lú ọjọ́ ìrọ̀rùn, ìyára kíkánkíkán àti àgbá yamuyamu ọ̀pọ̀ ní orúkọ Jésù. Ìkarùn-ún, Olúwa, ẹ jẹ́ kí ilẹ̀ mú èso rere fún mi lọ́pọ̀lọpọ̀ ní ọdún yìí. Ẹ jẹ́ kí n gbádùn àkúnwọ́sílẹ̀ ìbùkún yín títí dé òpin ọdún yìí ní orúkọ Jésù. Ìkẹfà, Olúwa, ẹ fún èmi àti ìdílé mi ní ayọ̀ tí kò ṣeé fẹnu sọ ní gbogbo ọdún yìí o. Ẹ má jẹ́ kí ohun tí yóò fa ìbànújẹ́ súnmọ́ ilé mi rárá o. Ìkeje, Olúwa, ẹ jẹ́ kí ìjọ yín pọ̀ sí kí ó sì lágbára sí ní ọdún yìí. Ẹ fún ìjọ yín ní ìṣẹ́gun lórí gbogbo àtakò tí àwọn ọ̀tá rẹ̀ bá lè gbé kalẹ̀ ní ọdún yìí ní orúkọ Jésù. Ìkẹjọ, Bàbá, ẹ kún mi pẹ̀lú ìfẹ́ fún àwọn aláìní àti àwọn tó wà nínú ìnira. Ṣe mí ní ohun èlò àlàáfíà, oore ọ̀fẹ́ àti ìtùnú fún àwọn ènìyàn ní ọdún yìí ní orúkọ Jésù. Ìkẹsàn-án, Bàbá, ẹ ràn mí lọ́wọ́ láti jèrè ọkàn ju tàtẹ̀yìnwá lọ gẹ́gẹ́ bí ẹ ti ṣe ìlérí nínú ọ̀rọ̀ yín. Ẹ lò mí láti ṣe iṣẹ́ ńlá sí i
ní ọdún yìí ní orúkọ Jésù. Ìkẹwàá, bàbá, ẹ jẹ́ kí gbogbo àwọn ìlérí yín fún mi ní ọdún yìí kí ó ṣẹ. Ẹ jẹ́ kí gbogbo ètò yín fún mi àti fún ìdílé mi kí ó fìdí múlẹ̀ ní ọdún yìí ní orúkọ Jésù. Ìkọkànlá, bàbá, ẹ ràn mí lọ́wọ́ láti rìn nínú ọgbọ́n yín ní ọdún yìí. Ẹ fún mi ní ìlóye ìfẹ́ yín tí ó mọ́ gaara kí n lè rìn nínú rẹ̀ débi tí ó yẹ ní orúkọ Jésù. Ìkejìlá, àwọn àdúrà tí ìwọ fúnra rẹ ní ọdún tuntun tí o fẹ́ gbà. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà wa, yóò dáhùn àdúrà wa síwájú àti síwájú sí. Ọlọ́run kò sì ní fi wá sílẹ̀. Jésù Olúwa wa. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ ṣé tí ẹ bá mi gbọ́ ọ̀run ṣíṣí tí ẹ sì ń fi ránṣẹ́ sí àwọn ènìyàn, tí ẹ sì ń like ẹ̀, tí ẹ ń kọ́mẹ̀ntì nípa ẹ̀. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí yín o. Nínú ọdún yìí, ayọ̀, ìbùkún, àṣeyọrí àti ìrànlọ́wọ́ Ọlọ́run yóò dìde sí yín ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ó dàbọ̀.